àwọn afa kọ wa ń yẹpẹ yún aláàtẹ yẹpẹ mọ wọn lẹyìn ọmọ yẹtọ aṣọri wa aláàtìtù rẹ di ẹni tí ń tẹ yẹpẹ ń dáfá ni ọmọ náà ọ fẹ jòkó lórí àga ọlọrun ọlọrun fata ààlà ọlọrun ni mo tóbi àmọ ìṣèlékù kẹnìkan tó máa sọ bóun náà máa kọkọ ẹni máa lọ ọmọ kọkọ sí àkàtọ fún pẹtọ iléyà ní bọ yìí màálùú dúdú tó wà níta ńbẹ wọn wọn aṣọ ẹni jọ jẹrù èrú màálùú yẹn kí ni ó wí yóò lọ wọn ọmọ orígbà tẹ bá pa orígbà tẹ bá ṣe tán ẹbọ ọlọmọ kọkọ kéèyàn máa lọ lè lérí nídìí òòsà ipò ìwò òòsà yìí tọba fún mi lọmọ tọba fún mi lọyún ń ṣe wàá ṣe nǹkan báyìí yìí ti ń lérí fún yẹn sí nǹkan yìí ní òfin lọyún ní òfin lọmọ ìwọ òrìṣà yìí tọba fi lè gbàdúrà mi tí n bá fi ríṣẹ́ gbà ń ṣe wàá ṣe kíni ń ṣe wàá ṣe nǹkan báyìí gbogbo ẹni tí n bá ń lérí torí yìí máa lọ lè lérí yẹn ẹ ti gbé ẹni tẹ́ ẹ̀ lérí lọ́dọ̀ rẹ ẹ ti gbé sípò pé olùṣe tọ́lọ̀mọ̀ ṣe kíni tọ́lọ̀mọ̀ ṣe ọlọ́run bá dé wà máa fa kọ̀tún mi náfakọ̀ ọlọ́run gbogbo sàárà tẹ bá ṣe torí pé ìbáàdá ni ọlọ́run kan ní ẹsẹ̀ fún ọ náírà tó mi náírà abẹ́ fẹ́ lérí ipe tọba ṣe kan báyìí fún mi tọba ilé ṣe èmi náà ṣe báyìí ọlọ́run ọba ní ìbáàdá ni o ọlọ́run kan ní ẹsẹ̀ fún fa iná lọ́hà yàlámù ọlọ́run ọba aláàmá o onìkan ló ma o òun lọ́ọ́ máa ń tẹ́ wá ló sì lé fún yín sọ́ọ́tù bákọ́ra ayà 270 ìlérí yìí kò fi bẹ́ẹ̀ kọ́ mọ̀ láwùjọ tí wá ń bí púpọ̀ àmọ́ wà láwọn ìlú mi dáadáa gbogbo tí mo kà sílẹ̀ yìí ẹ̀bọ ńláńlá ni wọ́n ń pè ẹ̀bọ kí ni mo gbé jámà ẹ̀bọ ńláńlá ẹni bá ń ṣe àmà ń pè lẹ́lẹ́bọ ó sì ti jáde kó ní islam yóò wọ̀ nàgbére àníbáṣe ànísálámasì bọ́bá kú àníkínúṣílá ànífàṣọ funfun wé àníwẹ̀ ànikẹ́nusila ànigbélọ́tẹ́ mùsùlùmí ànisàdúrà fún dọ́bà jáde láyé ẹ wá wòye. ẹnìkan máa kọ̀kọ̀ nínú àwọn ẹbọ òun náà ni kéèyàn ó gbà pé ẹnìkan máa kọ̀kọ̀ ìtàsọ̀fá bí sì fà tẹ̀ ẹ́lìmì lẹ́ka ìbí ipe bàbá yẹn ń bẹ lọ́nà ìmọ̀wé ọ́ máa kọ̀kọ̀ bàbá yẹn ń bẹ lọ́nà ìbàdàn ọ́ máa kọ̀kọ̀ tẹ̀ bá débẹ̀ yọ sọ ti ń ṣẹlẹ̀ fún yín àti ti ń ṣẹlẹ̀ ẹni bá gbà bẹ́ẹ̀ àtẹni ti ń ṣe àwọn méjèèjì ẹlẹ́bọ ni wọn torí ìròyìn ìmakọ̀kọ̀ ọlọ́run ní ìnámàlẹ̀gá ìbò lèlá ọlọ́run ní ìtọ́pamọ́ nínú ìsẹ̀mí ìtọ́pamọ́ nínú ayé àwọn èèyàn ọlọ́run ní èmi nìkan náà mọ̀mọ́ ayà wa lérí ẹ̀ ọlọ́run aláṣọ hàn wọ́ta aláwọ̀ sọ́nfàtò yónúṣọ́ ayà 20 ipe irọ́ ni yẹ̀pẹ̀ títẹ̀ ẹ wá lẹ́ẹ̀dáfá lẹ́ẹ̀kẹ́ oyin ẹlẹ́ẹ̀dáfá ẹlẹ́yìn oṣù nífá yẹ̀pẹ̀ tí wọ́n ń gbogbo irinṣẹ́ tí wọ́n bá fi máa ń wá kọ̀kọ̀ òun ni wọ́n ń pè ní dídáfá irinṣẹ́ tí wọ́n fi ń dáfá nítorí pé ẹni tó da owó ẹyọ lẹ̀ tó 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 dalẹ̀ àti ẹni tó la yẹ̀pẹ̀ kí làwọn méjèèjì wá jẹ́ báà wọ́n wá kọ̀kọ̀ ta ló ma kọ̀kọ̀ ìnámàlẹ̀ gáíbù lìlá ayà quran ọlọ́run lèmi nìkan mọ̀ mọ́ irọ́ ni wọ́n ń pa ọlọ́run bá ní alimul ghaib ọlọ́run lòun nìkan lòun máa kọ̀kọ̀ wọ́n ṣàhádà èyí tó ṣe hàn sí yín náà ọlọ́run lòun máa jòyìn lọ ọlọ́run bá aláwo ni fataala amma yushrikun ẹbí tọ́lọ́run aláà parí ẹ̀ sí fataala amma yushrikun ọlọ́run bá ní mo tóbi kọjá kẹ́nìkan tó kún mi lẹ́gbẹ̀ẹ́ kọ́ máa sọ pé òun náà máa kọ̀kọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa
ìyẹn máa yá mi sọ́rọ́tù alimominun aya 92 lọ́wà ibẹ̀ là wá ti da yẹ̀pẹ̀ nù nígbà gbọ́yé àwọn afọ àkọwá yẹ̀pẹ̀ ń yọ̀hún aláàtẹ yẹ̀pẹ̀ mọ́ wọ́n lẹ́yìn ọmọ yẹ́ẹ̀tù àṣírí wa aláàtìtù rẹ̀ dì ẹni tí ń tẹ yẹ̀pẹ̀ ń dáfá ni ọmọ náà ọ fẹ́ jòkó lérí àga ọlọ́run ọlọ́run fata àlà ọlọ́run ni mo tóbi àmọ ìṣèríkù kẹ́nìkan tó máa sọ bóun náà máa kọ̀kọ̀ ẹni bá lọ́wọ́ máa kọ̀kọ́ sí àkàtọ́ fún pẹ́tọ́ ilé yá ní bọ̀ yìí màálùú dúdú tó wà níta ń bẹ̀ wọ́n aṣọ ẹni jọ́ jẹrù ìrú màálùú yẹn kí ni ó wí yóò lọ́wọ́ ọmọ orígbàtẹ́ bá pa orígbàtẹ́ bá ṣe tán ẹ bọ́ lọ́mọ kọ̀kọ̀ kéèyàn máa lọlé lérí nídìí òsà ipò ìwò òsà yìí tọ́ba fún mi lọ́mọ tọ́ba fún mi lóyún ń ṣe wàá ṣe nǹkan báyìí yìí ti ń lérí fún yẹn sí nǹkan yìí ní òfin lóyún ní òfin lọ́mọ ìwọ òrìṣà yìí tọ́ba fi lè gbàdúrà mi tí n bá fi ríṣẹ́ gbà ń ṣe wàá ṣe kíni ń ṣe wàá ṣe nǹkan báyìí gbogbo ẹni tí n bá ń lérí torí yìí máa lọlé lérí yẹn ẹ ti gbé ẹni tẹ́ ẹ̀ lérí lọ́dọ̀ rẹ ẹ ti gbé sípò pé olùṣe tọ́lọ̀ máa ń ṣe kíni tọ́lọ̀ máa ń ṣe ọlọ́run bá dé wà má afa kọ̀tún mi náfakọ̀ ọlọ́run gbogbo sàárà tẹ́ bá ṣe torí pé ìbáadá ni ọlọ́run kan ní ẹsẹ̀ fún ahu nazari tún mi nazari abẹ́ fẹ́ lérí ipe tọ́ba ṣe kan báyìí fún mi tọ́ba ilé ṣe èmi náà ṣe báyìí ọlọ́run ọba ní ìbáadá ni o ọlọ́run kan ní ẹsẹ̀ fún fa inna allah ya'lamu ọlọ́run ọba aláàmú máa o onìkan ló máa o òun lọ́ọ́ máa ń tẹ́ wá ló sì lé fún yín sọ́ọ́tù bakora aya 270 ìlérí yìí kò fi bẹ́ẹ̀ kọ́ mọ̀ láwùjọ tí wá ń bí púpọ̀ àmọ́ wà láwọn olú mi dáadáa gbogbo tí mo kà sílẹ̀ yìí ẹ̀bọ ńláńlá ni wọ́n ń pè ẹ̀bọ kí ni mo gbé jámá ẹ̀bọ ńláńlá ẹni bá ń ṣe àmà ń pè lẹ́lẹ́bọ ó sì ti jáde kó ní islam yóò wọ̀ nàgbére àníbàṣe ànísálámàṣí bàbá kú àníkínúṣílá ànífàṣọ funfun wé àníwẹ àníkínúṣílá ànígbélọ́tẹ̀ mùsùlùmí ànísàdúrà fún dọ́bà jáde láyé ẹ wá wòye àwọn tí wọ́n ti kú lérí níta ń sọ yìí tá ànísàdúrà fún sí torí ẹ gbọ́dọ̀ sàdúrà fẹ́lẹ́ bọ́ má kánà lè nàbí wọ́n lè dínà àmọ́nu àyẹ́ sì tẹ́kifẹ́rú lèlé mùsùlùkì ọ̀là òkànnù ó lè kórìbà nàbí àtàwọn olùgbàgbọ́ òdodo wọn ò tó bẹ̀ kán sàdúrà fẹ́ni tó kú sínú ṣíríkì bẹ́ẹ̀ni ká bá ti kú sọ ní àbá aláwájá kú tá a sì mọ̀ pé a ti sọ fún kọ́rọ̀ ọ̀kan bẹ ta ìnfàìtì wá bí ta ní kọ́ wá gbọ́ta òwì dì í gbọ́dọ̀ débi tán ń sọ ní àyè rẹ̀ ó lóun lọlé báwọn lálìdáyà wọ́n sọ̀rọ̀ òun náà ń sọ tóun nígbà tó kú òbí kò tó fẹ́ bọ́lẹ̀ nígbà ó kú àwọn sàdúrà fún olùjẹ́ mùsùlùmí o àmọ́ ìtọ́ hàn sáwà ni pé ó lè padà kú ní mùsùlùmí sẹ́ nítorí pé àmọ́ tó kọjá láàrin wọn àtọ́lọ́run ló kù sẹ́dúkan tó jáde láyé àmọ́ ìyí táwa rí yẹn kò ní já sí kíni kò ní já sàdúrà tọrọ sọ fún rẹ nígbà òun ṣe ń kọ̀ntínú o nídìí bẹ́ẹ̀ èèyàn máa yá mi nínú ẹ̀sìn wa àwọn ẹbọ ńláńlá tí mo kà yìí ká lè jìnnà sí àwọn ẹbọ kéékèèké ìyẹn èèyàn máa jẹ́ mùsùlùm àmọ́ lọ́wọ́ ní fẹ́rí jìyàn téèyàn bá kú lérí ẹ̀ èèyàn wọ náà kó tó wọ àlìjáná tí ọba túbà èèyàn máa jẹ́ mùsùlùm àmọ́ tí ọba túbà tó bá fi jáde ilé ayé yóò wọ náà kó tó wọ àlìjáná mọ́ wọ náà rẹ̀ ó sí yóò padà kú mbẹ́ lọ́wọ́ fi ní òun ní fẹ́rí jìyàn tó bá kú sí bíi ẹbọ ìbá jẹ́ ńlá ìbá jẹ́ kékeré. Yeah.